Yemiadeiye Oge. Sisi Adewumi lọ́lọ́jọ́ ìbí mi. Yeye Oge dúdú wá ní mo ké sí tí ẹ fẹ́ láǹdì gangan ni. Alọ́mọ̀ọ́rùn mi la ní mo ké sí happy birthday to you. Happy birthday to you Sisi Adewumi. Yeye Oge dúdú wá mo ké sí wá pẹ́ fún wa. Sisi Adewumi, congratulations, ó ti lé lọ́dún sí i. Yeye Oge dúdú wá mo ké sí tí ẹgbẹ́ láǹdì gangan ni. Ọjọ́ rẹ̀ gangan lè ní jẹ́ àyájọ́ tàbí ọmọdé ni. Èèyàn ńlá tó gba yìí mo ké sí, èèyàn pàtàkì láwùjọ ni. Bóyá ara pẹ̀lú èrò rẹ̀ wá kún wá bá ọjọ́ mọ̀ Olúwaga. Ó lé lọ́dún sí lónìí sẹ́ àlọ́rọ̀ rẹ̀ má dẹ̀jà sọ́pẹ́. Yeye Oge wọ́dà sùn mọ́ bí today little birthday. Happy birthday to you Sisi Adewumi. Yeye Oge dúdú wá mo ké sí wá pẹ́ fún wa. Ṣebí ẹ̀pẹ̀ má dé tún nílé, ilé fádà rẹ̀ má dẹ̀ nìyẹn. Ọmọ alára ògùn mọ́ dẹ́dẹ́, ọmọ kúkúrú gbọdọ̀ sán, ọmọ gúngún gbọdọ̀ rú. Ọmọ má jẹ́ kí má jẹ ènìyàn níní, ọmọ fìyìn lọ́sàn, ọmọ fìyìn gbọdọ̀ rú. Ọmọ oníkú wá bàtà kọ̀ọ̀kan lẹ́yìn jẹ́ ọmọ jìnwìnjìnwìn bí àtẹ ìlẹ̀kẹ̀ ẹ̀yìn ni. Happy birthday to you Sisi Adewumi. Yeye Oge dúdú wá mo ké sí wá pẹ́ fún wa.